àmẹ́ni tí èkírun lé tọ́ba dé Mẹ́kà kò ní kírun kò sọ́gbọ́n tí ó dá sí gbogbo ẹni yóò tọ́ lọ Mẹ́kà tí ìbá kírun lé tọ́ba dé Mẹ́kà náà bọ́ba dé Mẹ́kà náà kò ní kí ọkàn jókòó ní ọmọ wábí ọjà ti pọ̀ lọ káwá rẹ nìkan kọ́ wá ń jẹ́ mọ́ lóhùn jọmọ́ lọ́rin ọwá lóhùn kírun ẹ bá wá béèrè àlígbà òun sọdẹ ọdẹ tó ń ṣe yìí májẹ̀mú tí ń bẹ́ẹ̀ làwọn ò gbọ́dọ̀ kírun omi ò gbọ́dọ̀ kanra omi ò gbọ́dọ̀ kanra káwọn agbára máa bàjẹ́ káwọn agbára tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ ọmọ bá bàjẹ́ kí lágbára tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ agbára kèfèrí náà ni agbára kèfèrí náà ni wọ́n ti mú kànmọ́kàn wọ́n mọ̀ wá rùn bíi tọ́lẹ́ẹ̀tì tí wọ́n kó òun náà lè lọ mọ́sálásí torí kò ní rẹ́ni tò lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ àwọn tó bá gbóhùn ọmọ sá fún ọ̀rọ̀ ọ̀run kèé mọ̀ ṣe táàmù ní kékeré ẹnu tí jẹ́yàn lásìkò láyé ìrún wà mẹ́ ìrún jáwó wàláhì ìrún jáwó ìrún kíkí ọjàwó wà múlẹ̀ àlẹ́ kàbí sọ̀lá àti wọ́n sì tàbí àlẹ́ yá nánú láti sọ kàkàtà Allah bọ́ ọba tí ń kírun in tó jẹ tó mú yóò wà báwò yóò wà bọ́ nítorí wọ́n bá mi wínú wọ́n múlẹ̀ àlẹ́ kàbí sọ̀lá àti ẹ pa gbogbo àwọn tí ń bẹ lágbègbè yìí tí ń bẹ lábẹ́ ẹyẹ pa wọ́n lásẹ̀ wọ́n sì tàbí àlẹ́ yá ẹni sùn rẹ̀ máa fi kọ́ wọn kínkínkínkínkín lánà sàálùkà rísíkán àwọn ọlọ́run ò béèrè kẹ́ fún wa jẹ kẹ́ fún wa nánú náà rí sókòkà àwọn aláàfún yín jẹ bọ́n bá ń kírun ẹ̀dọ́ ò lè mọ kírun kọ́mọ́rin tí ó jẹ pẹ̀lú gbólóhùn Al-Kùránì lórí bẹ́ẹ̀ o ibi ọ̀fọ̀ lọ́hùn sí ibi ọ̀fọ̀ lọ́hùn sí ibi ọ̀fọ̀ lọ́hùn sínú àwọn babaláwo àníjọ tí wọ́n wà nídìí òfin bí wọ́n bá ti gbọ́ pé Allahu Akbar wọ́n sì yọsẹ̀ fún ìdí òfin wọ́n lọ kírun nínú àwọn tó yọ sọ́ndí òfin jọ́nà lọ́wọ́ wọ́n bí ọmọ wọn jẹ́ pòfẹ́sọ̀ lónìí dáadáa kọ́dọ̀ ọmọ wọn jẹ́ mínísítà ó kò ní pòfẹ́sọ̀ àwọn ẹlẹ́bàá nínú àwọn tí ń bẹ tí wọ́n ń sọ́njọ́ náà lọ inú wọn ni dàdá ni wà yọ wà yọsẹ̀ kó nídìí òfin yọ lọ pẹ̀rù láàánú náà sì sókè àwọn aláàfún yín jẹ láàfún yín mu ara táǹfààní ìrun máa bẹ́nu ọ̀dà ẹ̀ tó jẹ́ sọ àwọn àǹfààní ìrun kọ̀ọ̀kan fún yín àwọn fawaidu solatul fajr ọ̀làǹfààní tiẹ̀ tuzidukal jamal Allahu akbar wa salatul zuhur tuzidukar rizqa wa salatul asr tuzidukal sihha wa salatul maghrib tukhaffifu at-tawattur wa salatul isha barakatun waraha Allahu akbar kai ẹni ó kéwú ti gbọ́n tẹ́ wí àwọn àǹfààní tí ń bẹ fún ọmọ pẹ́wọ̀ tó kírun ó ti tọ́ kí lọ fẹ́ gbà ń bẹ́ gbogbo ẹni yóò ti bá ń kírun àṣùbá solatul fajr fawaidu solaat mo fẹ́ sọ fún ọ yìí man salla solatul fajr ẹni tí bá ń kírun àṣùbá lásìkò rẹ̀ níjàmá kò kí ń bò wù tó so yé dókà jamalan ojú orí ó tutù ni ó dùn wò ó yóò dùn wò torí pé jíjáde tí ń jáde lọ àṣùbá pẹ̀lú àwọn màláíkà àwọn atẹ́gùn dáadáa tí ń fẹ́ láwọn àṣùbá ọ̀hún yóò mọ tú ara rẹ̀ ṣe wa salatu zuhur tuziduka rizq bọ́ bá ń kírun àyílà níjàmá ní dáadáa tuziduka rizqan àti jẹ rẹ àti mú rẹ kò ní jẹ́ sọ̀rọ̀ wa salatul asr ìrun àlásàrì ìrun àyílà bọ́ọ̀ bẹ́yàn bá ti ń kí dásìkò rẹ̀ tuziduka rizqan ó ti sọ pé ń bọ̀ lọ́lọ́ mọ̀ fẹ́ kírun ni ó ní ṣe wàhálà tó fi máa jẹ pẹ̀lú ògùn àǹfààní wọn àyílà tó wá rí tọ́ máa jẹ àti jẹ àti ọbẹ̀ gbẹ pé tóró ti bàṣírí ẹ̀sìn nù kò sẹ́ni tí bàṣírí ẹ̀sìn dásìrí rẹ̀ ò ní bá láìra ìtumọ̀ yìí wọlé sà ọba sírí ẹ̀sìn nù ò ní bàṣírí ẹ̀sìn kásìrí rẹ̀ ọmọ bù ya salam wa salatul asr tuziduka sihha gbogbo ẹni yóò ti ń bá ń kírun àlásàrì dáadáa níjàmá yóò lálàáfíà jà àwọn ẹgbẹ́ yòókù lọ yóò lálàáfíà jà àwọn ẹgbẹ́ rẹ̀ yòókù lọ wa salatul maghrib ẹni bá ti mọ̀ fún òun ní kùdìẹ̀kùdìẹ̀ la wọ́n ti bọ̀ nísìnyí máa kírun àlásàrì gbogbo nǹkan òun lọ máa kí máa wà tó já àlásàrì gbọ́ fún tuziduka sihha yóò sàlékún àwọn lálàáfíà dáadáa gbogbo tí ọba máa ṣe bí paracetamol bí kìnnìkan ọ̀tá ti dìde lẹ̀ pátẹ́ fọwọ́ ìwọ tó kí wọ́n mọ̀ pé gbogbo àkàkálẹ̀ kò ní jẹ́ ti wa salatul maghrib sallallahu alayhi wa sallam ìwọ̀n maghrib tukhaffifu at-tawattur àìnífọ̀kàbalẹ̀ ò ní jẹ́ ti bọ́ọ̀ bá ti ń kírun magribi wa salatul isha'i barakatun waraha Allahu akbar ra'atun badaniyya wa ra'atun ruhiyya wa ra'atun jasadiyya ma'a ẹni ó kéwú ti gbọ́ gbogbo ẹni yóò tọ́wọ́ pé ìrún ìṣáì ẹwà àwọn babaláwa wa níjọba bá ti lọ ọmọ gíríbì wọn ní wálé òde ìṣáì ní tí ọba mú wọn wálé wọn làlúrí ló mímú lọ làlúrí ìmọ̀fẹ́ sí bẹ̀rẹ̀ làlúrí wọ́n ti ẹ̀ lálejò kan wá gbogbo àlejò tó bá wẹjú wọn wá bá wa mọ́sálásí wọ́n wà mú wa mọ́sálásí làlúrí wọ́n wá jókòó wọ́n gbà ládàá takhfifu tawattur wọ́n tún ní barakatun waraha àlùbáríkà ọjà tí wọ́n jókòó láti bàbá kí wọ́n gírí wọn ní lọlé wọn sì ní máa ṣe wórówóró àbá kọ́dà
wọ́n wà tẹ fóònù wọ́n ní sẹ́ tí wọ́n ti ní lásìmí fúnra ara wọn tí wọ́n máa fà fúnra ara wọn. yóò mọ̀ ṣe tìláwà. ẹni ọmọ kí ó tààrà nù wọn. ẹni ọmọ ṣe tìláwà àwọn lẹ́gbẹ̀ẹ́ kan. tí wọ́n sì ní pariwo. àwọn alẹ́ àwọn náà sì ti mọ̀ pé báwọn aláàjì bá ti lọ ọmọ kiri bí ó di ìṣáàrì kí wọ́n tó dé. àwọn ló sì ní ìrìn burúkú lọ láàrin. báwo ló ṣe wá wọ́n ti ń dáná wọn kalẹ̀ wọ́n ń darí ìṣáàrì dé báyìí dé wọ́n daṣọ bọ́ra ní. àwọn èrò ọ̀yàgbé wa olùwàbà kẹ́ gbogbo àwọn bàbá náà àtàwọn ìyá dáadáa yìí olùwàbà kẹ́ wọn sí àlìjẹ́ náà onídàára ni ó fi wọn sí àwọn ìyẹn dáṣọ bó ẹ̀sìn Ọlọ́run wá dá sírí. Ọlọ́run wá bá sírí àwọn náà. Allahu akbar. Olúwa bá mi bá sírí wọn gbà àwọn náà dáṣọ bó ẹ̀sìn. Olúwa bá mi padà bò wọ́n láṣìírí àṣírí wọn bò. Àṣírí wọn bò. Nínú àwọn àdájọ́ tí ń bẹ́ẹ̀ ni wọ́n bá fi rún lẹ̀. Tariku Solaat la yahillu lahu dukhulu Makkah. Wala al-haram. Kọ́gbọ́dọ̀ lọ Makkah. Sọ̀rọ̀ nù. Wọ́n ní wọ́n ṣe táfì fún wọn. Ok. Àmẹ́ni tí èkírun lé tọ́ba dé Makkah kò dé kírun. Kò sọ́gbọ́n tí ó dá sí. Gbogbo ẹni yóò tọ́ lọ Makkah tí ì bá kírun lé. Bọ́bá dé Mẹ́kà náà yóò bọ́bá dé Mẹ́kà náà kò ní kí ọkàn jókòó ní ọmọ wábí ọjà ti pọ̀ lọ. wọ́n bá wa sọ fún wa ní wá mọ́nàrà mi ní o mọ́nàrà wà ní tó bá mo lè fowó mi sí ẹgbọ́n tó lọ bá mi fún ọpẹ́ ọgbọ́dọ̀ lọ Mẹ́kà ó ní yá ayyuhal ladhina amanu innamal mushrikuna najasun fala yaqrabul masjidal harami ba'da 'amihim hadha. Allahu akbar. ó ní ẹ má lọ Mẹ́kà. ẹ jẹ́ wọ́n gbọ́n sí o kẹ́ fi sinmi. يا أيها الذين آمنوا إنما المشركون نجس فلا يقربوا المسجد الحرام بعد مسجد الحرام بعد عامهم هذا مسجد الحرام بعد عامهم هذا. يا أيها الذين آمنوا إنما المشركون نجس فلا يقربوا المسجد الحرام بعد عامهم هذا. ولا نسيب أكل وغدا لومك. يا أيها الذين آمنوا ó ní mo pè é tẹ́gbà mímọ́. إنما المشركون نجس. ó ní gbogbo ẹni tí èkìrun ẹ̀gbin ní bẹ lára wọn. òun lòórùn òun lòórùn òun ní kàsì. òun lòórùn òun ní kàsì. kọ́dọ̀ òun ní gáìtì. ẹ má jẹ́ wọ́n lọ bẹ̀. فلا يقربوا المسجد الحرام بعد عامهم هذا. lẹ́yìn ọdún ẹ má jẹ́ wọ́n lọ mọ́ o ẹ má jẹ́ wọ́n wọ Mọ́kà mọ́ ẹ má jẹ́ wọ́n lọ mọ́ ẹ má jẹ́ wọ́n wọ Mọ́kà mọ́. àwọn gan lẹ́gbin. àwọn gan lẹ́gbin nínú tí ń bẹ fẹ́ni tí ń fi irun lẹ̀ tí òkè láyé rísù wọn ní jogún ẹ̀ wọn ló sì ní jogún wọn. gbogbo tó bá wò fi lẹ̀ ànábì lórí orí láyé rísù lè mùsùlùmí lè káfíìrì wala lè káfíìrì lè mùsùlùmí. orí pé wọn tó kírun orí pé wọn bá ti kú tán o ti dẹni ẹ̀sìn. ẹ tún máa wo tí ń bẹ fẹ́ni tó fi irun lẹ̀ tí òkè. ẹ gbọ́dọ̀ wẹ̀ ẹ gbọ́dọ̀ fasọ sí la ẹ gbọ́dọ̀ kírun sí la ẹ gbọ́dọ̀ sí sínú mọkíbára wa mùsùlùmí àwọn ọ̀jọ̀gbọ́n wa béèrè pé mo láwa sí sí ẹ gbé lọ ibi tó jìnnà ní ẹ kàn gbẹ́lẹ̀ tutututu ẹ sì jí mọ́ bẹ́ẹ̀ bí ajá kọ́dẹ̀ ní tẹpẹpẹ torí òun náà tẹpẹpẹ fọlọ́run. Allahu akbar. ẹ ní tẹpẹpẹ rẹ bẹ́ẹ̀ bá lẹ fi lé ìwùlẹ̀ máa rùn ní ọ̀darùn lẹ̀ ẹ wàá gbé pẹ̀lú aṣọ tó kú sí lọ́rùn náà ẹ gbé lọ jìnnà jìnnà. ibi tí ogún ọdún lónìí. ogún ọdún lónìí tí lè ò ní dé bẹ́ẹ̀ ẹ kàn rárá gbẹ́lẹ̀ tutututu ẹ fi bọ́ bẹ̀ ẹ máa kúrò níbẹ̀. nínú tí ń bẹ fún gbogbo ẹni tí kì í kírun láyé gbogbo ẹni yóò tí kì í kírun àánú rẹ ò ṣe mí o ọ̀dà kí ni ọba yẹn tí ó ní òun òfin ní kírun bàbá wa ẹ jẹ́ sọ kí nìkan fún mi bọ́ ọba ní tálíkà ni ìwọ ò ní kírun Ànábì Ìsá tálíkà rẹ ju tiẹ̀ lọ ó sì ráyè tọ́lọ́run bọ́ ọba lọ́lá ni wọ́ ọlọ́lá ni ọ́ ọlọ́lá tó tu Sùlẹ́mánà ẹ lọ wo gbogbo mọ́sálásí tí ń bá ń bẹ ní gbogbo ilé iṣẹ́ kọ̀ọ̀kan ẹ wọ àwọn tí wọ́n máa kírun bẹ́ẹ̀ àwọn bíi dírẹ́fà àwọn bíi mọ́síńjà àwọn bíi èyí tí ń dá bábà fúnlẹ̀ ẹ ní pàṣẹ ẹ̀kí ń bẹ ẹ ní dàrẹ́kítọ̀ ń bẹ ẹ ní kọmíṣánná ń bẹ. bàbá olóhùn yìí níjẹ̀jọ́ wọn wá kọjá sí ìdàrọ́ àyíká sùfú fa. wọ́n ní tẹ́ bá ti sáfù mọ́sálásí nínú mọ́sálásí wa ẹ rí tálíkà ń bẹ àtẹni àtọwọ́gbọ́n rẹ àtàwọn tí ò rí bì kankan lọ. àjẹkọ̀ ọ̀rọ̀ àwọn àfa yóò máa fẹnu kù náà ni. ló ti rí náà wọlé bá mọ́sálásí báwo ni kọmíṣánná ṣe lọ mọ́sálásí lọ kírun. kọ̀ráyè. báwo ni pàṣẹ ìkírun ṣe lọ mọ́sálásí lọ kírun láyìí lá ayé lọ bá wọn bẹ àlásàrì ọba wọn bẹ. irun méjì sì ni wọ́n máa kí láyé tiwọn. wọ́n kírun jímọ̀ bí wọ́n bá sì dé jímọ̀ náà wà nígbà túbọ̀ bá ti ní wọ́n fẹ́ ṣe túbọ̀ tani wọ́n dé. wọ́n sì kírun ọdún méjèèjì irú ọlálù ẹ̀lẹ́yìn ní tó ti Sùlẹ́mánà ẹ gbogbo àwọn ànábì Ọlọ́run yìí wọ́n fi irun lẹ̀ irun náà wọ́n ní wọ́n wá kí. bọ́ bá pèrè lọ́lá Sùlẹ́mánà ọ̀rá yìí tọ́lọ́run èyí tí gbogbo èdè ayé lòun gbọ́ gbogbo èdè tí wọ́n wò ọgbà ò lè gbọ́ tó alákọ̀ọ́kọ́ olùgbèdè bí ni àti wọn bí ọbí ọgbà Hausa. òsìlè tó fowó ra ìbò. ọ̀fọwọ́ rẹ̀ ìbò ni tó láti ní kó fowó rẹ̀ ìbò àní fowó rẹ̀ ìbò sí ń bẹ̀ mọ́ ọ̀fọwọ́ rẹ̀ ìbò ni. ọlọmọsà jára bàbá wa pẹ̀lú àwọn tẹ̀ ẹ̀dẹ̀rẹ̀ pọ̀ mọ́ wa láti bí wákàtí kàǹpé bọ̀ wá báyìí láti ilé SBS ni ẹ ti ń gbọ́ wa láti eré ètò Al-Islah ìdámọ̀ bára wa pàdé jọmẹjọmẹjọ àwọn afárá táǹgbà ìjòrò ní àmì bàbá wa Al-Walid bàbá wa gba Sheikh Abd.Rahman Alfa
àwọn là ń gba àlejò tí wọ́n sì ń ṣiṣẹ́ náà ní kárakára tí wọ́n bá sọ̀rọ̀ nípa aburú tí ń bẹ fún kéèyàn gbẹ̀rún jùlẹ̀ àti àwọn orí ńláńlá tí ń bẹ fún tí a bá ń kírun wákàtí kọ̀ọ̀kan àwọn orí tí ń bẹ ń bẹ ni wọ́n ń bá wa sọ gbogbo àwọn tí wọ́n jára láti lẹ́yìn wa tí wọ́n ń sponsor program yìí gbogbo àwọn tálíkà náà la sponsor rẹ̀ fa gẹ́gẹ́ bí ẹ ti sọ pé kì í ṣe mọ́tíláṣí nìkan láti máa rí tálíkà ní gbogbo àwọn ètò báyìí náà tálíkà náà ni wọ́n pọ̀ jù bẹ́ẹ̀. àwọn tálíkà là á ṣe sàárà àwọn tálíkà là á nílẹ̀kùn. Allahu akbar. tálíkà ò nílẹ̀kùn kọ́dà kò ní kọ́kọ́rọ́. àwọn tá a wí yìí wọ́n ní fẹ́ǹsì wọ́n ní ajá wọ́n ní security iná kan tẹ́ máa tó sínú fẹ́ǹsì wọ́n ní wáyà kan tí máa gbé èèyàn àwọn wọ̀nyí ni ṣé tálíkà kọ́ wà lọ ọbẹ̀ wọn. tálíkà náà ní ìran tálíkà lọ́wọ́. Allahu akbar. ẹ dákun ìrìn jẹ ìrìn mu. ọ̀dọ̀ tálíkà lọ́wọ́. ọ̀dọ̀ tálíkà ni ó lọ kò lè lọ ọ̀dọ̀ wọn. Allahu akbar. gbogbo wa a ní àwíjàre kan lọ́dọ̀ Ọlọ́run tí ó dùn ní àmọ̀kẹ́. àwọn ànábì Ọlọ́run ni ó tó wá kiri Muhammadu sallallahu alaihi wasallam gbogbo ẹni yóò tí ì kírun àṣùbà àlàyé ọ̀sọ́ ti púpọ̀ kọ́dà kejì èèyàn lálàáfíà òní lálàáfíà tó bá kírun àṣùbà. ọmọ Sàmúdì. ọmọ Sàmúdì ẹ wo lílọ máa lọ mọ́sálásí lásùbà pẹ̀lú inú òkùnkùn ìmọ́lẹ̀ ni ó máa jásí fún nínú sàárè rẹ̀. Allahu akbar. ìmọ́lẹ̀ ni ó máa jásí nínú òtútù nínú ooru níta wá sí láyé nu ẹ bẹ̀rẹ̀ lọ́dọ̀ gbogbo aláṣìkí láyé ẹni tẹ́lẹ̀ rẹ̀ ọba pé nu wa ni àmọ́ òun ọmọ bọ́lọ̀ ti sọ ọ̀dà báyìí. ẹni tẹ́lẹ̀ rẹ̀ ọba pé nu wọn. kò ní sọ pé mo plan yẹn ni. Allah àwọn plan yẹn ni èyí òun pé. àti wàhálà púpọ̀. àwọn ṣe wàhálà kówó yìí tó dé. máa pé wàhálà lè yẹn ṣe tí fi ro àwọn tí ń gbẹ́ kànga àwọn tí ń lagi àwọn aláàrú àwọn tí ó kọ ráìsì mẹ́wàá sí wọn kan ṣoṣo àwọn olóyè wọn olówó ẹ lọ bẹ̀rẹ̀ lọ́dọ̀ olówó só lè mú búlọ́ọ̀kù ẹyọ kan nísìnyí ọmọ gbàgbé ẹni wọn gbé tírí àlẹ́ lérí. bá mo blọọkì lé pé kó lè bá a mọ̀ gẹ́gẹ́ bí tèmi máa sọ fún gbogbo ayé o ti sọ bí náà ọba tó ń so oore fún gbogbo wa tá a lẹ́tọ̀ọ́ sí. Allahu akbar. Allahu akbar. Rahman Alfa àánú la rí gbà. àánú la rí gbà. bọ́ọ̀lù sì máa ṣe mani òfìbà ni ẹni abáni ọwọ́ ṣèṣirò sẹ́rẹ̀ afẹ́fẹ́ ìyàjẹ́ ni mani òfìbà. ọyá máa bọ̀ wá ṣèṣirò sẹ́rẹ̀. bóòlù kan ti di méjì Ọlọ́run fẹ́ fi ìyà jẹ nù lọ́dọ̀ ìjọba náà. lọ́dọ̀ ìjọba. àní kọ́dà lọ́dọ̀ ìjọba náà. ìjọba náà fẹ́ fi ìyà jẹ ni àwọn yọkàn halẹ̀ ní lẹ́yìn oṣù kan yóò tó fi ilẹ̀ Ọlọ́run lè fi ilẹ̀ ilá máa tá a bá lóko. La ilaha illallah. Ọlọ́run. ayọ́ àlùbọ̀ àlùkò ọ fẹ́ràn ara rẹ̀ bí ti kírun àní wàá máa pẹ́ nìkan wàá máa sọ àfáà kan lẹ́nu wọ́n á ní ẹni tí ó bá kírun kọ́ lọ́dọ̀ tiẹ̀ o wọ́n tó black mail wọn. ẹni tí ó bá kírun ọ̀dọ̀ rẹ̀ ní kọ́ lọ ọ̀dọ̀ rẹ̀ ní kọ́ lọ o àwọn ni wọ́n máa kírun o Allahu akbar. àwọn ni wọ́n máa kírun àwọn lolùkírun àwọn ni wọ́n máa kírun àwọn ni wọ́n máa kírun àwọn ni wọ́n máa lọ ọbẹ̀ ọtọ́ di tí ọ̀dà nù ẹni tí ń kírun lásìkò ẹ tó yá lọ bí irun jàmọ́. àwọn kan tó máa ń dá sàkásà wọn mo lásà kásà wọn. ọ̀dọ̀ àwọn afáwọn ni ọlọ́dọ̀ àwọn ni wọ́n máa ń kírun ni wọ́n ti ń kírun nù. àwọn sàgbákò òrùn ẹja lọ ọrùn jàmọ́ ẹni mi kan ọlọ́ọ̀bọ̀kà lọ́dún ni wọ́n wá ní bàbá ó ní owó ọgbọ́n mọ́kà tó wọ́n sọ pé ó kù ìṣẹ́jú márùn-ún tá a ṣe ká mọ́ owó wọ́n yẹ pé èèyàn ní mọ́kà yìí pé ó kù ìṣẹ́jú márùn-ún tá a ṣe ká mọ́ mo ní bẹ́ẹ̀ ni wọ́n lè pè wọ́n bẹ́ẹ̀ mọ́ kálukú wa máa ń tọ́ wá ṣe láyé àwọn ọmọ tọ́ ìmáàmù là ń retí o wọ́n retí ìmáàmù tí wọ́n wà kí n olóhùn wa gbọ́ pé ó kù ìṣẹ́jú márùn-ún o a tó fi ìṣẹ́jú márùn-ún kú o bá bí ìṣẹ́jú méjì tó kù yìí ìyá bí sọ pé tètè máa ṣàlùwàlá o ẹ̀yin tẹ́ wà nù lé nù mọ́sálásí àtẹ̀yin tẹ́ bá ń ta àbí jọ̀wọ́n pé tọ̀ ṣàlùwàlá láti lé àlómi o ṣé ó yẹ kí làákàyọ̀ sọ fún yẹn pé ọdẹ ṣàlùwàlá láti lé o mọ́sálásí ò lómi o àmọ́ wọ́n bó ti lómi inú ilé rẹ̀ ọmọ bó ti rí. wọ́n wá ń bẹ̀ wá ká tó wá kírun. orí bẹ̀ mọ́ká. ọ̀tọ̀ ní sọ bẹ́ẹ̀ pé owó ọgbọ́n gbogbo spíkà pé tọ̀ ọyẹ máa ó kù ìṣẹ́jú márùn-ún tá a sì ká mọ́ o oní tó kálukọ ọmọ lọ wìtìwìtì bí gbàtẹ́ yẹn lọ. ẹ máa tán yọ máa páàkì mọ́tò wá kírun. wọ́n páàkì mọ́tò wá kírun ni yọ páàkì mọ́tò wá kírun gbogbo àwọn àrùn kọ̀ọ̀kan lọ́la àwọn tí máa kí ìrun àṣùbá àwọn tálíkà ni ó lọ kí torí ó tètè lọ bí iṣẹ́ kọ́mọ́ bá pẹ́ tọrọ gàlẹ́ fún ní kwérì àwọn lẹ́ẹ̀bà mọ́sálásí gbogbo àwọn tí gbé fi sẹ̀bílì láì mọ́sálásí èèlò ni wọ́n pa lásùbá tọrọ ó ti gbọ̀kadà ń bẹ lápò rẹ̀ kò lè fi ilẹ̀ kò sì jẹ́ bí bóun ní ọ̀sẹ̀ wá fi ilẹ̀ tí ó wà rìn débi iṣẹ́ ìgbà náà lẹ́sẹ̀ wá rí bàbá olówó lè lọ́tọ́ wẹ̀lì mọ́dì yóò wá gbégi kan sẹ́nu bí òpó náà irun rínú ní n tọ́ wá ṣe láyé. láago méje kọjá Al-Qur'an sọ fún mi pẹ̀lú rẹ pé waqimi ssolata tarafa an-nahari wa zulfa mina al-layli innal hasanati yuzhibuna as-sayyi'at. àṣẹ wọn a máa pèsè rẹ. lára àǹfààní ìrun nù. o kírun ẹlẹ́ṣẹ̀ ni ó ó tún ní ayé la Al-Qur'an ni wọ́n sọ fún wa yìí pé gbogbo òrùn tó ń bá ń kí ó ní waqimi ssolata ẹ máa kírun. wàzúlífà minal ṣáì àtàṣùbá. innal hasanati yuzhibuna sayyi'ati. àṣẹ dáadáa ni kéèyàn ó kírun a máa pèsè rẹ yuzhibuna sayyi'ati. bọ́ bá kú dẹ́ yín òun nìkan ẹja máa kírun.
adúpẹ́ fún bàbá wa fadilatu Sheikh Al-Walid Abd.Razak bàbá wa rẹ̀ mọ́ ẹnu gbọ́kọ́ ẹ̀rọ ọlọ́run kan wọ́n ní ẹ̀bí wà gbọ́dọ̀ látàárọ̀ nígbà tẹ wá wí tẹ wí hùn nígbà tẹ wá ní Muhammad kan wá ní wọ́n yẹsẹ̀ jọ yìí táwọn gbọ́mọ́ láti jọ hùn ẹ̀rọ ọlọ́run kan ní ìgbà kan àbí àwẹ̀ tó pọ̀ lánàá dákun ọlọ́ba sábà wálé sàdáadá lọ́kọ̀ bá dúpẹ́ fún yín ọlọ́run mọ́ pààyè nísìn ó sì mọ́ pààrẹ̀ sí yín